More nouns in Yorùbá. Time, àkókò. Year, ọdún. Way, ọ̀nà. Day, ọjọ́. Thing, nǹkan. Life, ẹ̀mí or ìyè or ayé. World, ilé ayé. School, ilé ìwé. State, ìpínlẹ̀. Family, ẹbí. Student, akẹ́kọ̀ọ́. Country, orílẹ̀-èdè. Problem, ìṣòro. Hand, ọwọ́. Week, ọ̀sẹ̀. Question, ìbéèrè. Car, ọkọ̀. Law, òfin. Name, orúkọ. Parent, òbí. House, ilé. Room, yàrá.